eyan mi emi omo yin tun ni o ibalopo isakun lojo ni lojo ni a o ma so nipa bi okunrin se ngbi enu soju ara obi awon mi pe ni obo awon mi de pe ni oju ara ti a ba soro oju ara yi opolopo okunrin ni won ki mo bo se to ati bo se ye ti a ba soro oju ara ati je ki obirin do mi ara nigba ti o ba ngba won ni ajosepo o se koko o awon mi pe lo mi ara awon mi de pe ni tura obirin ti o ba do mi ara bo ba de ni tura ko ti se kokan eyi ni fun gbogbo okunrin ti ba ma mu nu e da ba de ma mu ayo e fun o oni bo se nse o ti e ba wo oju ara obirin ti awon mi de pe ni obo ti e ba wo obo obirin dada e ma ri pe won ni bi kan ni oke ti o ra kere ti won pe ni ido ti a ba so ido oro ido yi o wa lati sere ti on ba mu odo to ba dori odo kodo sere bi ido odo se ma ri be ni be gan se ri kan to se pe ni ido niyan sere ido yi o se pataki fun obirin lati fi won lokan bale o se pataki fun obirin lati je ki won le da omi ara sugbon opolopo okunrin lo ma nse opolopo okunrin lo ma nse ni woshi wosha won ki nse bo se ye kan se be si ni opolopo okunrin won mo bo se to won le bo se ye se da ba soro do yi e le gbe senu e le fa han si e le fowo si e le fi ori oko e le fi si se ni do yi opolopo okunrin lo ma gbe enu le be ko lo se ye ko ri o se ri ido se pataki fobi je pe ti e ba gbe enu le bo se ri ti e ba se ni rorun ko ni je kinu e dun o ma fa nkan mi ju ko fa ayo fun lo ni sẹri ìdòyè tí ẹ bá máa gbé ẹnu lórí ìdòyè tẹ bá jẹ tẹ bá yẹ kóbìnrin jẹ omi ara omi ara là ń pè ní orgasm tẹ bá yẹ kóbìnrin jẹ omi ara ẹ wá fi awọ àbí kẹ fi ọwọ yín àbí kẹ fi orí okó àbí kẹ fi ẹni fún rẹ ẹ wá fi pa ara ìdòyè sẹri ìdógóngó ẹ ní fi ọwọ kan o ìdòyè ó iṣẹ ara ẹ ó ti pọ jù agbára tó ní kò ṣe kékeré ẹ wá fi ẹnu sí gbogbo ara ìdòyè ẹ fi ahọ́n sí ẹ fẹnu fa gbogbo èmi ni ara ẹran tó wà ní ìta ìdó ẹ fi ẹnu fa gbogbo ẹ gbogbo ara ìdó yìí lẹ máa fi ẹnu gbé lẹ máa fi ọwọ́ gbé lókè sísàlẹ̀ lọ́tún lọ́sì tí ẹ bá wá ṣe yẹn ẹ wá rọra ẹ wá fi ọwọ́ yín ẹlòmí lè fi ọwọ́ ṣe ó ṣe é nírọ̀rùn ṣe tí ẹ bá ṣe báyìí bẹ́ẹ̀ ni ìyàwó yín ṣe máa ní ìtura o bẹ́ẹ̀ ló ṣe máa da omi ara ṣùgbọ́n tí ẹ bá fi ọwọ́ kọ ìdó yìí ní bó ṣe tó àti bó ṣe yẹ wo tó bá ti lè dùn gbogbo ìgbádùn gbogbo ayọ̀ ọbẹ̀ ti lọ nìyẹn ṣẹlẹ̀ wọn mọ̀ kan tó ká mi lára jù ní ọ̀rọ̀ yìí ni pé ní gbogbo ara obìnrin ìdó yìí nìkan ni ọlọ́run fi fún wa láti fún wa ní kinní yìí tí ẹ bá wò ó ní pàtàkì tí ẹ bá fi ọwọ́ kọ ìdó yìí dáadáa obìnrin á da omi ara omi ara oríṣiríṣi ló wà o a ní omi ara tó wà nínú ojú ara gangan èyí wà ní tí ẹ bá tì kà bọ ojú ara ṣe tí ẹ bá gbọwọ rẹ sókè ó ní àkókò tẹ pé nígbà tí ẹ bá tì kà bọ bí kàyín ṣe máa rí bóyá máa fọkàn bẹ máa yàtọ ìyẹn fúnra ẹ̀yẹn náà pè ní g-spot ìyẹn fúnra ẹ ní omi ara tó ń ṣe ó máa ń jẹ́ kí obìnrin dẹ omi ara tí ẹ bá fọkàn bó ṣe tó àti bó ṣe yẹ ìyẹn wà nìkan ìkejì ṣe rí ìdò fún rẹ gbogbo tí ẹ bá fi ọwọ́ pa dáadáa tí ẹ bá ṣe bó ṣe tọ́ bó ṣe yẹ ṣe tí ẹ bá fi ahọ́n yẹn títí ẹ la bó ṣe yẹ kọ́ ṣe la tí ẹ lẹ gbogbo ara ẹ gbogbo ọ̀tún ẹ gbogbo sìn ẹ gbogbo abẹ́ ẹ gbogbo òkè ẹ tí ẹ fún dáadáa ṣe rí ó máa da omi ara ẹ tẹ́ bá tọkùnrin kò bá tó bá kíyèsí ara ó máa da omi ara ẹ sí lẹ́nu ni tó bá dà sí lẹ́nu tọ́tí ẹ máa wá ṣe o ẹ wá gbé ẹnu náà ẹ tún fi kò ó náà lẹ́nu ọkàn pè ní ìfẹ́ ìjọ yìí ó ṣe pàtàkì o gbogbo ọkàn ní gbọ́dọ̀ mọ bó ṣe ń fi ọwọ́ kàn mí obìnrin míì wà tó yẹ pé tí ẹ bá ti fi gbogbo agbára fi pa gbogbo ìdú ẹ lọ́tún ló sì báyìí ẹ pa lọ́tún ẹ pa lókè tí ẹ bá ṣe ẹ̀mú tẹ bá ń ṣe fún lọ awá fún lómi ara ẹ lọ́pọ̀lọpọ̀ obìnrin nìkan lè ṣe ọkùnrin ò lè ṣe eyín wo bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ ọlọ́run fún wa lágbára yẹn ni omi ara a lè dá lẹ́ẹ̀kan lẹ́mìí lé mẹ́ta a lè dá papọ̀ bẹ́ẹ̀ kò súwà ṣe ẹrí ẹyin ọkùnrin tí ìyàwó yín bá ti ń bọ̀ tẹ bá ti kó ti fẹ́ domi ara ṣe bó ṣe ń domi ara yẹn nǹkan tẹ́ ń ṣe yẹn ẹ má dàdúró ẹ máa fún lọ àwọn kinní ìyá yẹn ń wèrè o
Ha! Wedi on se kekere. E ma fun lo be. E ma fo pa. O ke ma fi awon yen si. Ke ma fi pa lo, ke ma pa lo. Se je ba se tan. A ti domina to e meta to e merin. Okun to ba le je ko bi domina lopo. Ah, okunrin ni o. A ma pon wonle. A ma gbe won ga ma so won do Olorun kekere wa. Ben. Si po okun to ba to mo bi em ja se. Si o je ko le fo bi boye, ko je ko bi domiara. Ki la fa ni to wa. Imi o tun ma domiara. Imi wa te pe ibi ti gbe ngba jade tun ma je ki o domiara. Mi o ni o se o. Imi so te bi ni o. Bo se ri le mi se so o. Ati domiara se pataki ko birin o. Iwo okunrin. Iwo kole. Iwo iwo baba iwo broda. Ti awe o domiara. Gba o so okunrin o. Mi mo ko to lohun se. Ise buruku gba lo se. To ma sise to gbona. To ma sise